Mo kí oníwá, mo kí ẹlẹ́mù, mo kí gbogbo wa nílẹ̀ káàárọ̀ oòjíire. Ǹjẹ́ a wá lè sọ pé ayédayé òyìnbó ká máa fojú egbò tẹ̀lẹ̀? Ká wá lè sọ pé àjọ ń daṣọ borí ká wá fo owó ẹlẹ́hàá ránṣọ fẹ́gún? Wọ́n dẹ̀ ní ọmọ tó bá sọ lẹ́nu ó di dandan kó sàpò ìyàkọ́. Ṣàwárí ohun tó ń ṣẹlẹ̀ ní agbègbè wa, ẹ̀yin àgbààgbà ilẹ̀ káàárọ̀ oòjíire. Ní ìgbà wáṣẹ̀, ta ni ọmọ akúwárápá níwájú akúyányán tí a wá bùgàjà, tí a wá wò pé òun fẹ́ gbé ọba pamọ́? Àwọn ọba wa wá di gbàǹjú ẹ̀yọ̀ tó jẹ́ pé ẹ wá ń gbé pamọ́ bí ẹ̀ ń gbé ọmọ ẹran pamọ́, ẹ tún pa wọ́n. Nígbà tí a ti pa àṣà àti ìṣe wa, tí a ti dojú ẹ̀ kodò, níbi tí ó yẹ kí a fi ọwọ́ sí àfọwọ́ síbẹ̀ mọ́. Owó la fi ń jẹ oyè. Àwọn alálẹ̀ ó ní bí oníkálukú ti ń yan ọba nílẹ̀ káàárọ̀ oòjíire. Bí a ṣe ń yan ọba lálẹ́ Ẹ̀fẹ̀ ó yàtọ̀ sí bí a ṣe ń yan ọba ní Ọ̀yọ́ ilé. Ó yàtọ̀ sí bí a ṣe ń yan ọba ní àwọn ìlú kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ ló kàn rò wípé Ifá ló máa ń mú ọba. Kò kìí ṣe gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire ni wọ́n ti ń lo Fá. Àwọn ibòmíràn wà tó jẹ́ pé wọn ò nílò láti lo Fá. Àwọn alálẹ̀ ló máa sọ ẹni tí ọba kàn. Ṣùgbọ́n ní ayé ìsìn gbọ́ pé owó la fi ń jọba. Gbogbo a ti ń tẹ ojú ìṣẹ̀ṣe mọ́lẹ̀. Òun ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọba wa ṣe ń ṣẹlẹ̀. Ẹnu wọn ò tó àṣẹ mọ́. Ń gbà pé ẹnu tó yẹ kẹ́ fi pàṣẹ lẹ fi ń tọrọ kọ́ńtíráàtì kiri. Ìrùkẹ̀rẹ̀ odó kíní mọ́. Ń gbà pé bí tẹ ti ń lé kọ́ńtíráàtì kiri lẹ ti gbàgbé ìrùkẹ̀rẹ̀ sórí àga. Ọ̀pá àtẹ̀lẹ̀ yín ò wá ṣe nǹkan kan mọ́. Ń gbà pé ohun tí ò yẹ kẹ́ fi wá lẹ fi ń wá. A ti wá sọ àṣà àti ìṣe wa nù. Ẹ̀yin bàbá mọ́nímọ́ní, ẹ̀yin bàbá mọ̀yànmọ̀yàn, ó tó àkókò láti padà sí bó ṣe yẹ kó rí. Ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Kó tó di pé àwọn tí ò yẹ kó máa fọwọ́ gbọ́n yín lórí, wọ́n ti ń fọwọ́ gbọ́n yín lórí. Àwọn ọmọ yánmírín ni wọ́n wá ń gbé yín pamọ́, ni wọ́n ń ṣe yín bó ṣe wù wọ́n. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn baba ńlá yín bí wọ́n ṣe lòjọba tiwọn. Ta lẹni náà tó lè gbójú wo ojú Aláàfin ikú bàbá yèyé aláṣẹ kejì òrìṣà? Tàbí ta lọmọ náà tí a wá sọ wípé òun gbójú òun gbóyà òun fẹ́ wo Ọọ̀ni rìṣà lójú? Ṣùgbọ́n ní àkókò yìí a ti sọ gbogbo àṣà àti ìṣe yìí nù. Ọmọ Yorùbá, ẹ ronú, ẹ jẹ́ ká padà sílé.